أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم. Kaluku mu golu na mu fadaka ah na ni wo olohun lese kese gbogbo aralu ba ni eh oba yunusa asebo ti da to ni ta ma pa mo ko re akan sebo ti wu wa o si gba wa leru be na o si la wa ah ko si n to seku mo gbogbo wa yanyan ati gba to olohun. Allahu akbar. Gbogbo yin jo re tele te ti saaju te mo se re te mesin re te madua ti se e ma ko wa ati dara yin ati dara yin. Allahu gbogbo gba yo wuju yin sa ba de yo ba wa ba yin Allahu la ilaha illa Allah. Allah ni fala o la annahu kana min al musabbihin fala o la annahu kana min al musabbihin la labitha fi batnihi ila yawmi yub'athu. Olorun ni bi ba se pe Yunusa o je kan nu awon tin be mi Olorun inu eja yi ni ba je sare re dijo ajinde amope mi npe la ilaha illa anfanada fi dhulumati alla ilaha illa anta subhanaka inni kuntu min adh-dhalimin. Ah Yunusa pe mi o pe mi awon ojo re pe mi mo je won Yunusa na pe mi Olorun bi ba so la po pe mi eh falawla annahu kana min almusabbihin ti ba se pe Yunus a je kan ninu eni tin be mi la labitha fi batnihi ki ba gbe inu eja yi ila yawmi yub'athun dijo al qiyamah Allahu ki se pe dijo zasuli dijo ta ji en dad e dadide ke tori na wa ta mo pe ko sadua ta mo pe ko sadua adua lo yo Yunus o adua lọlọrun fi yo anabi Yunus iwọ ta mo pe ko sadua kadara ti gbe adua lo yo awon ajo Yunus o adua lo ko wala adua lo ko wala o kul ma ya'ba'u bikum rabbi laula du'aukum e ma tele ora awon tan ni ko sadua o tele ora awon o gbogbo eni to ba ti ni ko sadua eni to ti rora re pin ni e ma tele eni to ti rora re pin lepa bayi anabi Yunusa ohun wa nbe ninu fitina ti e aro ojo ti Yunusa ko si odo una lawon tohun ti la Yunusa lo osu kan ninu eja o lo osu meji titi nbe nbe o ti dara nu eja yanyan patapata o ti dara ale ama ngba ti won be Olorun n ta wa se fun Olorun ni fana baznahu bil ara'i wa huwa saqim fanabadhnahu bil ara'i wa huwa saqim ama wa mu Yunusa apoyo eja akoko eja keta to gbe eja mi eh to gbe eja meji ni eh ani ko pofolo pofolo okanrin eh yi yanu ti o yanu bi igba ti o bi eja elekeji lo bo o jade ninu re eja yi na lo ra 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 o ma tun de ibomi to ti tun sunmo ebute o ka tun rin ona o
on a pour volo. Oh, Dieu, c'est. Et j'ai coco bolé. Et j'ai le keta. Awa darire. On va l'aussi. Et on rin rin rin. Ose, ose, pala, pala, pala. Titi. Tofi bossi. Binyani. Etiodo. Etiodo. Binyani. Oh, to se. Anebi yunus a bolé. Allah. Olorun odo po si nnu odo Yunus abole o na ri bi se rabarabarabarabaraba si bi ti o ti mo yi ko won o le ja si odo mo to atagun tin wa nfe otutu wa mu Yunus bi igba tin ya to mo sese daye no otutu aye o wa ba Yunus ram ah Yunus wa ngbon ah ngbo wa ri be wa ambatina alayhi shajaratan min yaqtin wa ambatina alayhi shajaratan min yaqtin wa ambatina alayhi shajaratan min yaqtin to inni awa hu koriko godogbo godogbo takunun takuni bo ti se wa hu nibi ta nabi Yunus wa bi o se hu lese kese ni ti mu'jiza ese kese na lo dagba in wa nlo in we titi to fi wa dabi ahere fun rara re o wa se oju ona ku ti Yunus o ma gba jade bo ba fe jade gbogbo yoku wa bo shishishishishi Allah odi amo fuju ona le yi ti Yunus ba bere ti o jade ko gbanaro Yunus amo ba bere yo jade Allah ni bi bere ti se pe yo fowo lele anabi Yunus o jade but wa bo shishishi yi bi gba ti ile ga ti o mo kohun be lo sisi o wa di depo wi pe ategun o le di odo anabi Yunus ama olorun ba sese wa yan okan ninu awon andarawa ninu awon andarawa isu obi oke o sese bimo o si sese bimo ni ohun yi olorun ba wa mi si yo wa sinu ahere ti anabi Yunus wa dide tin ba nde be yo mu anabi Yunus wa kenu bo ni bi omo yo mu ara yo mu omo anabi Yunus tun wa di omo esu oke yi omo esu omo mi an mu ya anabi Yunus na njo mu titi to ba tun tasiko esu ohun o tun lo to ba tun se sa yo tun wa me ni jibrilu na nlo le ki nlo nbo olorun ba re ni kin ki o olorun ba re ni kin ki o olorun ba re ni kin ki o okunrin to fa ngba to ya wa ambatina alayhi shajaratan min yaqtin wa ambatina alayhi shajaratan min yaqtin wa ambatina alayhi shajaratan min yaqtin jibrilun lo imbo annabi wa Yunus ngbara re nwa nya nwa nbere awon ajo re eh jibril awon ajo mi bawo ni eh jibril nwa so fun wi pe rati ena pati wati ngba tara won wa le tara Yunus ale tara nabi Yunus ale olorun wa ni jibril wa today wo Yunus olorun ba re ni kin so fun o lo ibi oke bayi iya kan be nbe iya na imama kuku
imama isasun imama sasun imama kolo imama kolo iya yi lo wa lo le jise fun iya yi lo wa lo le jise fun to o si de were were anabi wa yunus oni titi titi o fi dodo iya na o fi dodo iya na iwo jibril ise wo ni olohun ba re ni kin je fun iya tin ma kuku yi iya rugbo iya rugbo jibril oni so fun bo ba dodo iya na oni olohun ba re olohun ba re ni ko ki olohun ba re ni ma ki o wo ya o si wa oni gbogbo iposesere siwaju ohun olohun gbogbo e lo nri gbogbo e lo nri tori iya na iya daada ni iya elesin ni muslima ododo iya na iya na wa lo le so fun olohun oba re o ni ko won to gba gbogbo esin ti ma sin fun ohun fun o di gba to ba fowo ara re fo gbogbo koko to mo kolo to mo isasun to mo to mo amu to mo to ba fo gbogbo e ohun o gba leru ohun o gba leru ah anabi yunus ayanu ise to lohun oba re oba jibrilu ise to tun ni kin je fun iyani iyani jibrilu ni bo lohun oba re ti pase nu o to ni wi fun yunus aba bere ni to di were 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 o dodo ya dodo ya salamu alaikum pa ti se se ni iya da lohun iya da lohun ah iya gba poti anabi yunus joko ah ekurin kurin ekurin ekurin to kile je eh o ni ke soro onje ni oro onje ko ni to nba wa olohun oba ohun to hun duro nwaju re yi on la nabi yunus ah iya ni jagini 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 iya dun anabi yunus ti ohun ti ma gburo re ohun lo wa wole tohun yi were ah o mo mo dupe lodo re olohun o lodo olohun oba to ni ko nu mo awon eyan re ni yunus awa ba hun ni laye ohun ah alhamdulillah to nga te wa le mu mi ejeun yi ise wo l'olohun oba yin wa ran wa si yin o ise wo l'olohun oba ran yin si wa anabi yunus ni to olohun oba ni gbogbo be se nse te ma kirun daada te ma gbawe daada gbogbo e l'ohun olohun ba nri ama olohun ni ko to di pe ohun o le gbase yin ohun o yo nu si yin afi ki koko te mo amu te mo isasun te mo kolo te mo efo gbogbo e ke fi wa yonu ohun olohun iya ni ha anabi yunus ake yi o olohun o ni ran anabi yunus ha anabi yunus gidi olohun o ni ran ni sekise o ni ran ni sekise ẹ wá lọ lè sọ fún ọlọ́run yín tó ràn yín wá ẹ ní èmi ò lè fọwọ́ ara mi ṣiṣẹ́ kí n tún fẹsẹ̀ dánú o bẹ bá jà níbi yunus gidi iṣẹ́ tọ́lọ́run ọba yóò ràn yín ọ̀tọ̀ ni kì í ṣe léyìí àwa ò ní gbàgbọ́ sí yìí tí ẹgbẹ́ dé anabi yunus bá káwọ́ lérí pé ọlọ́run o ewo tun re po lo ma da mo se bayi o awon kan la jise fun ti won sese pare ewo tun ni ya yi tun bo ni won ti bo la se bayi anabi yunus aba tun te keje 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 o fi tun denu ahere re o denu ahere ireti malaika jibril malaika jibril alayhi salatu wassalam o n ba o n gbo sisa o de
unito malam Yunus to annabi Yunus olorun ba ni kin ki o lo kaabo iya ti aran osi iya na gba ni abi o gba ki le ba bo annabi Yunus ani o ma da mo ko loro si ngbogbo won iya yi o gba kini ya wa wi o ni ya ni ohun o le fi owo ohun sise ko ohun o fese danu ohun o le se be ohun o le se be ah jibrilu ni nti ya wi nu o ni be ni o ni ko da ohun isa nabi Yunus gidi pe anabi Yunus fake ni ohun bo n ba di anabi Yunus gidi anabi olorun looto ki se pese kise olorun o ran ohun si iya yi iya lohun le gba ohun le ki n so fọlọrun pe ohun o le fọwọ ara ohun sise ko ohun fese danu ohun fese danu lai forogun sa jibrilu banito iya to mo kolo to mo koko to mo sasun to mo amu ohun mo lohun o le fi owo ohun sise ko ohun o fese ohun danu ah olorun oba ni wo Yunus iye n kolo lohun o le fokoko kolo ohun ohun o le fokoko ohun o le fosasun ni wo Yunus awon reti pe ko ohun olorun oba to n da awon eda to leti to nimu to loju to lara ti won ni lakai ko ohun wa pa won re ohun to n da won ko ohun wa fowo ara ohun halaka won Yunus ntan reti ko ohun pe ko ohun pa won re yanyan na ko fi sako laarin won fi sako laarin won atawon ti won gba fun o ogba ogbagbe won ogbagbe won atawon ti won ko odundo pe ko ohun pa won re na ko fi kuro laarin won ka wa tan bayi ẹ̀rọ mọ̀mọ́ ti mí sí gbogbo àwọn èèyàn mi tó ń ta ìrí ọmọ tó ń ta ìrí ọmọ mo ti mí sí gbogbo wọn náà mọ̀ ti gba tèmi. Allahu akwa. Láì sí ń bẹ̀rẹ̀ wọ́n mọ̀ ti gba tèmi. Ti ṣe tèmi. Èmi náà ṣàfihàn wípé mi ò lè fọwọ́ mi ṣiṣẹ́ kí n fẹsẹ̀ mi dànù. Yunus ọ̀sẹ̀ yìí tán ló ẹsẹ̀ wàá yé Yunus pé àsóhùn ń ṣe Ọlọ́run. Tọ́lọ̀ ọba tó rán òun sí wọn pé òun ó pa wọ́n rẹ́ òun ò wá dúó kóun máa retí tọ́lọ̀run ó ṣe tóun fi sún sẹ́yìn ẹ máa wo bọ́lọ́run ọba ṣe sòro gbè níjà o ọlọ́run náà ló rán Yunus sí wọn ọlọ́run náà ni òjò wọn ó gbà òun náà ló wá wípé ní òun ó fi ìyà pa wọ́n rẹ́ ni wọn fi ń retí ìyá ìdájí tíyàwó wàá ṣẹlẹ̀ ànábì sá ọlọ́run wá lọ́tọ̀ọ̀tọ̀ wọ náà bọ́n bá tiẹ̀ wọ́n hàlákà àwọn tọ̀hún tí wọ́n sì ń bẹ ńbẹ́ sọ òun ò wá kápá kóhun ó là ọkọ ọ̀tọ̀ọ̀tọ̀ wọ náà ọ̀sẹ̀ yìí tán lànàbí Yunus bá bu ẹkún pé ẹ wá wá dúró bí òun kù sí o la ilaha illallah nítorí náà tó ṣòro ṣẹ́ tó ṣòro jẹ́ ìníṣẹ́ ọlọ́run ló ṣòro jẹ́ kò gbọ́dọ̀ lé kankan kò sì gbọ́dọ̀ dẹ̀jù bó bá dẹ̀jù ọkọ̀ sínú páńpẹ́ ọlọ́run bó bá tún lé jù ọlọ́run àtún ní èyí ṣe ọba mi dá wọn ni. síbẹ̀síbẹ̀ àwọn àjọ tọ̀hún àwọn ti gba tànàbì Yunus láìrí Yunus mọ́ wọ́n ti là ọlọ́run wa ní wọ Yunus kò sí ní tó sẹ́kù wọ́n lọ lè bá wọn
wa arsalnahu ila mi'ati alfin aw yazidu wa arsalnahu ila mi'ati alfin aw yazidu tete malo le bawon anabi Yunus o se wa pada no le ba won le ba won ajo re bo ti de eyin ilu eni to kokpo ri to ti ni Yunus ada nabi Yunus ade be ni gbogbo lu tu jade yi be anabi Yunus ade o eni ta le ti eni ni gbogbo lu ba tu pade re ah Yunus akabo eh okunrin o seun ojo o seun oku afomo niyan se ojise ah se ba nlo lohun ba re da to awon o ti mo poju ko ti e la ilaha illallah ngba gbogbo won joko to lo ni eyin eyan mi eh e fori de mi ni kugbo ti mo ku o fun yin ah ama mo lo le gba ba wi temi ni o Oluwa mi ba mi wi idi tori yin mo ko sinu mi odo bayi o wa pitan fun won pitan fun won arin ajo re mo ko sinu eja bayi bayi gbogbo beja kini se gbe mi bi keji se gbe mi gbogbo en jibril ti so fun Allah o fu wa mo wi pe ngba to nku ninu ti eja koko gbe mi ikeji gbe o wa salaye fun won gbogbo àwọn ọjọ́ Yunus àmbámbá Yunus àsùnkú pé ah nítorí tàwọn tó tún bá pàdé nìyí ah ọlọ́run ọba wa ń báwọ̀ ọ̀rẹ́ rẹ̀ já nítorí àwọn ọ̀tẹ́ ẹ̀ láìláha ìlàlá ẹ̀ bọ́lọ́run ọba rẹ̀ ti rí nìyí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí sunkún ànábì Yunus náà ń sunkún ẹ̀ wa arsalnahu ila mi'ati alfin aw yazidu wa arsalnahu ila mi'ati alfin aw yazidu awon jo Yunus won si wa je egberun lona 80 kan ila mi ati alvin awoye zidu na won ton wa le egberun po ona adorin eh 170,000 ini awon ajo re awon ajo re o wa bere si jise fun won gbogbo won wa npa ofin olohun oba ma fa amanu wa ma ta'anahum ila hinin gbogbo won ni won gba fa'amanu awa fun won ni igbaye gbadun ta'anahum titi ti ka lugu fun lo won ta ni yo lo laye ila hinin gbogbo awon ojise ta ran saye anabi Yunus nikan ni gbogbo ojo re gba fun o nikan ni gbogbo ojo re gba fun o nikan ni o dide njo alqiya ama o si keferi ninu ijo re gbogbo ojo re yanyan ni mumini fa'amanu ila hin kodà nabi wa muhammad fa'amanu awa mumini ijo re adadu keferi ijo re o dadu Yunus nikan ila hin gbogbo awon ajo re ni won gba titi kan gbogbo awon arugbo titi kan gbogbo omo kekeke gbogbo won yanyan ni won kibo si Yunus pe okare fa'amanu ila hin coronavirus sode aja wa nu gba fo lohun fa'amanu famata'ana ila hin
adura ta ma sere adura ta ma sere la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin eh salamun qawlan min rabbir rahim bi salamun ala nuhin fil alamin katerama kama kama wi baba ti lagbara mo baba ti lagbara mo gbo awa ta n ba wi koni mu wa koni ran wa koni ran wa gbo awon to si wa ti ran olodun dakun afa nabi wa muhammad atawon to ma atawon to ran olodun ba fun la lafia olodun ba fun la lafia o gbo awon to ti wa ku ninu muslimina muslimati olodun ba pa won poke olodun dakun maja yo wu won wa mo o ala ya nabi wa muhammad ala gbo awon eni re gbo awa ti o wa hafe toro aje wa leyin corona olodun dakun ilopo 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 ni ko gba sori fun wa amin barko la qur'an alazim wala ya nabi wa muhammad bo se se fawon ojo nabi yunusa ti won sa golu ti won sa fadaka ti won sa eh ti gbogbo etun dedekun fun wa juta kokolo dakun lo sibe fa wa na o gbogbo awon ijoba o se lotodo baba wa alhaji wa Abdurrahman Abdurrazzaq olodun dakun made turumo lowo olori wa yan patapata kafata Muhammad al-Bukhari olodun made osise olodun ba ran lowo olodun gbogbo awon ti won be pelu olodun ba ran lowo la Qur'an al-Azim baba olodun ba lorin ati gbogbo agbegbe re olodun kuma salekun dunun won kuma salekun faya bale won baba chief imam agba imam fulani baba imam male baba imam gambara ati gbogbo yin baba baba yin imam yin alfan lanla olodun aye ka luku olodun majo baje o wala qur'an alazim baba wa khalifatul adabiyya olodun ja soko lopo odun baludun at fayabali atalafi wala la hawla wala quwwata illa billahi aliyyil azim al-fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin subhana rabbika rabbil izzati amma yasifun salamun ala mursalin alhamdulillahi rabbil alamin ati kere ati bewo olohun ati bewo olohun orire anabi wa muhammad sallallahu alaihi wasallam atubi be gbogbo awa ijo muslimi jake jade agbala aye orire wa olohun majo doribu orire wa olohun majo doribu amudunu wa olohun majo fo o amudunu wa olohun majo fo omi ibanuje olohun majo bo sinu amudunu wa na omi ibanuje olohun majo fo be to atun bo sinu osu ramadan ari were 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 Olondakun je Allah koja ya Allah koja ise ta wa sin be ta fi koyonu wo Olon Olondakun je ari si Olon je ari si ti wa ta hu ta fi koyonu wo Olon Olon je ari hu Olon je ari hu gbogbo se ta ma wa si ta fi pade anu re ta ko lu mo se ja ma ri si Olon je ma ri si bu su Ramadan na ba tun lo tan na Olon je ma ri si Olon je ma ri si barko la Qur'an la si ba Qur'an la opoloko odun Ramadan Olon je fi ju si laye Olon je fi ju si laye ya ma si laye o ya ma si laye gbogbo awon eni ri ara gbogbo awon ati gbogbo eyin olola wa eyin baba wa nile aye ataye ku wa yin olonda ku mojo baje o mojo baje o sanato olola wa ajele wa baba wa gwona wa alhaj abdurrahman abdurrazzaq to olonwa ba to ku wa leyin lowo oko kwara olomosa je tu doki odu olon je tu doki odu albarko la qur'an alazim ala qur'an alazim bu gunzin je suru fun wa ni kwara olon da fun pa so dide fun ko to dupe lo ti o tin tan pa so dide fun ola gbogbo awon eni re ola gbogbo awon eni re ati baba olola wa oba ilu lorin ati agbegbe re olon ni baba ope o olon ni baba ope ola awon eni re ola awon eni re gbogbo eyin balogun mererin ati gbogbo eyin oloye oloye eyin alangua eyin otonkulu gbogbo eyin oloye ìdí ayé dé ọlọ́run májú bẹ́rẹ̀ láàrin yín ọlọ́run májú bẹ́rẹ̀ láàrin yín alákùrán ni wọ́n ń bẹ̀rẹ̀ àti gbogbo yín bàbá wa ẹ̀yìn àfà wa kànkà kànkà kábíyèsí kábíyèsí gbogbo ẹ̀yìn àfà wa àgbà pátápátá ní gbogbo ayé ní gbogbo ayé àti yín ọlọ́run dákun jí kárẹ̀ mi yín lò fẹ́ o kárẹ̀ mi yín lò fẹ́ alábàárẹ́ kan ibi tí ọ̀rọ̀ ó darí sílé ní òun náà ni àwọn àwo gan-an lọmọ àlìjánná àwọn àwo gan-an lọmọ àlìjánná àwọn tí ọlọ́run bá pè lọmọ àlìjánná àwọn àwo ni àwọn àwo ni tó oṣù ramadan oṣù iṣẹ́ ni
osu seni osu esini osu esini osu iteri bafolon ni osu iteri bafolon ni to ngba ta nba n so awon ti olorun ba pe lo ma alijanna ise ti ko awon o wa ma se ti o fi je eni alijanna awon o mo wa mu fi wa nbe san jo mo mu ti nbe to ama bere bọlọrun ba se bere أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله Ọlọ́run ni inna al-insana khuliqa halu'an inna al-insana khuliqa halu'an idha massahu al-khayru manu'an wa idha Ọlọ́run ní gbogbo ẹ̀dẹ́ èèyàn yẹn yẹn pátápátá. Ọlọ́run ní gbogbo ẹ̀dẹ́ èèyàn yẹn yẹn pátápátá. Ẹ̀dá tá a dá wọn, ẹ̀dá àwọ̀ bí a ní. Ẹ̀dá tá a dá wọn, ẹ̀dá àwọ̀ bí a ní. Kílẹ̀ yìí ó jẹ́ tèmi. Kílẹ̀ yìí ó jẹ́ tèmi. Kílẹ̀ yìí ó jẹ́ tèmi. Tí máa ti ń jẹ́ dáadáa, èmi mo ní léyìn, èmi mo ní léyìn. Ẹ̀dá tá a dá gbogbo wa nìyẹn. Ẹ̀dá àlùrù náà la dá gbogbo àwọn ará ayé. Bá a ti ṣe dá wa. Ọlọ́run ní wọ̀bìà ní gbogbo wa. Kí ilé ètè yìí ó jẹ́ tèmi. Òun tún jẹ́ tèmi. Gbogbo ohun tí Ọlọ́run ọba wa fún wọn wà yányán. Bó ti wù kó tó kì í tó wa. Àfi ká tún mú tẹlòmíì mọ́ sí wa. Ẹ̀dá ọmọ nìyẹn nìyẹn. Ẹ̀dá ọmọ nìyẹn. Ìdá mọ́sà hulukọ́ irú mọ̀nú án. Ọlọ́run nígbà tí ọmọ èèyàn bá ń bá ń dá fọ́ọ̀mù èèyàn. Nígbà tí ń bá ń dá fọ́ọ̀mù èèyàn. Ń bá a mú fún un. Ń bá a mú fún un. Kí gbogbo nǹkan rẹ̀ ń tutù níní. Gbogbo nǹkan rẹ̀ ń tutù níní. Òní fẹ́kẹ́ nìkan ó gbọ́. Òní fẹ́kẹ́ lómi ọmọ. Ìjọ bá jèrè. Ẹnìkankan ò ní mọ. Gbogbo ìgbà tí ń bá ń jẹ èrè ọjà. Gbogbo ìgbà tí ń bá ń jẹ èrè ń di ọjà rẹ̀. Bá délé tí ń bá ń kawó. Tó délé tí ń kawó. Yóò tilẹ̀kùn mọ́ rí mi. Yóò tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ó bá gbọ́hùn ẹsẹ̀. Tó bá gbọ́hùn ẹsẹ̀. Alẹ́ ta lè yín un. Ta lè léyìn un nì. A sáré tilẹ̀kùn. Yóò sáré tilẹ̀kùn. Òní jẹ́ wọn ò mọ̀ pé ó ń pawó. Àtàwọn nǹkan míì náà lórí ti rí. Àdáka. A ní bí su ẹni bá ta àádọ́wọ́ bò ní. Bí su ẹni bá ta ẹ̀yà dáwọ́ bò ní. Àmọ́ níjọ́ tó bá sọ́ọ̀tì. Níjọ́ bá sọ́ọ̀tì. Níjọ́ tó bá pàdánù kínní kan. Níjọ́ bá pàdánù kínní kan. Jàzú wa ni yóò máa wá jẹrora. Yóò máa jẹrora. A ní ara ayé ẹgbà mi. A ní ẹgbà mi. Ta ni mo ṣe láàrin ìgbà. Ta mo ṣe tí ò dárí jì mí. Èyí tó dáa tiẹ̀ ní. Tiẹ̀ ní sọ́jà. Èyí tí ò dáa. Èyí tí ò dáa àtàdánù. Tẹlùmí nù.
njo ta buru ba sele so me de yan njo ti aburu ba sele so me de yan jazu an yo ma wa jerura yo ma jerura ani me bo kin kin ani mi se pin yo se ni wani se ti se inlo asalatu inlo asalatu in se nafila in se nafila in sadua in sadua bo ni mo ti tun ri re yi bo mo ti pa le le la Inta ta nikan ba kesi to mo bo o. Inta ni ta ba kesi to mo bo. Ma bo nibi. Ma bo ni. Ya jo ma tin bo ti se se ti gbogbo se ma bo oja re ti gbogbo ri rududu yi. Ma bo ni ja jo ma. Eh? Ja jo ma se. To ba jana nbe. To ba ti wa jana ndere. Oni je wo me ni to mu nlo. Oni je wo me ni to mu nlo. Amo bo se wi pe o lo ni bo so wa lagbeda. Wa re le bo so wa lagbeda. Ani je je mi mujuku lagwaja ma loko ba mi. Je je mi mujuku la. E wa wo. E wa si mi. Asen to se fun mi re. Asen ma je wa mi ni o. Eh, that I don't make any money. That I don't make any money. Along now, what he I'm a worry bear. I'll tell you that. I want my Lijana Nikan. I want my Lijana Nikan. If I have a basketball, I'll go to Kuma after one. After one. Dirty, I know about the one Bamara. Dirty, I know about the one. I'm going to go to Kuma, Katika Kuma. Oh, I'm going to go to I want my Lijana Nikan. I want my Lijana Nikan. I want to walk back at that. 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 الذين هم على صلاتهم دائمون الذين هم على صلاتهم دائمون الجنة نكون مريبو Ọlọ́run wa bẹ̀rẹ̀ sí ka ìròyìn wọn. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ka ìròyìn wọn. Ilẹ̀ mùsùlùmí àfi àwọn tí wọ́n ń kírun. Àwọn tí wọ́n ń kírun. Àwọn tí wọ́n ń kírun. Àwọn tí wọ́n kì í kíkan dákan sí. Àwọn tí wọ́n kì í kíkan dákan sí. Ilẹ̀ mùsùlùmí الذين هم على صلاتهم دائمون àwọn tí wọ́n máa kírun wọn ní àkígbére àwọn ìnírun àkígbére gbogbo ìgbà ni wọ́n kírun wọn gbére wọn ò ní fo ọjọ́ kan bẹ́ẹ̀ sì ní kíkan dákan sí ìpínlẹ̀ mùsùlùmí. Eléyìí ni ìròyìn àkọ́kọ́. Ó jẹ́ tàwọn ọmọ àlìjánná. Àwọn tó yẹ pé wọ́n bá ń kírun wọn náà. Wọ́n á tẹ́rí ba. Wọ́n ò ní máa wò yán yán yán. Wọ́n ò ní máa wo ìran. Wọ́n á dérí kodò. Wọ́n á dúró wá mú. Wọ́n ò ní wọ́. Wọ́n ò ní gun. Gbogbo ìrun wọn náà a dúró déédéé. Ìnáwó wọn a balance. Wọ́n ò ní kí pẹ̀lú ìkanjú. Wọ́n ò ní kí pẹ̀lú ìkanjú.
pelu beru olohun pelu beru olohun a ma wo le le awon inirun ati bere awon to se pe won ba nkirun won wa tun sunkun leri inu won sunkun lori inu won sunkun leri inu fun iberu olohun won sunkun awon alaimo kan wa ma wo won wa ma reni awon alaimo kan wa ma wo awon pe salatu la khashiina hiya salatu Iwọn àwọn ẹni rẹ̀, iwọn àwọn oníbẹ̀rù Ọlọ́run, òun mọ̀ ní ìhun ọ̀la, ìtúlẹ̀ kọ́ṣù ركوعهم سجودهم بكاء Aye bi ti won fori kanle si ni won mo ni won mo wo ni won ma wo won teju ma ran ran won teju ma ran pe ha mami ni lele gbogbo bo ti ko pe to yo mi gbogbo wa sala ركوعهم سجودهم بكاء Irun lakoko irun ni akoko gbogbo eni tin gba awe ti o kirun ko lawe gbogbo eni tin se sara eni tin dabi po eni tin se wahasi ti o kirun oni lada gbogbo se re tin se sara láì sí irun kò sẹ́sìn kò sẹ́sìn o pèèyàn bá tún wá jẹ́ni tó ṣe wípé inú ramadan ní ń kírun kéèkì nínú oṣù yòókù kò nírun ń fira rẹ̀ ṣe yẹyẹ mọ̀ ní ìṣọ́lá
ara re ni ntan ara re ni ntan o ulawe ulawe nipa bayi olohun fi so fun anabi wa muhammad olohun ni illal musallin alladhina hum ala salatihim ta ìròyìn àkọ́kọ́ tẹ́ fi mọ́ máa jẹ́nà náà ni ìrùn gbogbo ẹ̀ tí ẹ bá rí tí máa ń lọ tí máa bọ̀ ní mọ́sálásí ìrùn irun ohun gangan lẹ̀sìn ohun ni tó mẹ́sìn dúró ilẹ̀ mùsùlùmí alẹ́bí lọ́hùn-ún aláṣọlá àti gbogbo àwọn alákìígbére àwọn tí mọ kí gbére àwọn tí ó ṣe pé básìkò wọn bá tó wọn ò gbádùn mọ àfi kí wọn ó kí wọn ó tó rójútó ara wọn àwọn ọmọ àlìjánná ni èyí ni làmì àkọ́kọ́ tẹ́ ẹ máa fi ń mọ̀ wọ́n gbogbo ẹ̀ǹtẹ̀ bá ní tó ṣe wípé wọ́n bá ti pẹ̀rùn ó dìde ní òun ni àmì àkọ́kọ́ ẹ fi mọ́ ọmọ àlìjánná wálẹ̀ rí náà fi àmúwálì ìmọ̀hákó màálùmọ́ àmì ẹlẹ́ẹ̀kejì tẹ́ máa fi mọ àwọn ọmọ àlìjánná àwọn náà lẹni tó ṣe wípé nínú gbogbo dúkìá tá a fún wọn owó tá a fún wọn ipò tá a fún wọn titalika nbẹ̀nbẹ̀ wọ́n yọ ààyè titalika sílẹ̀ wọ́n mọ ti wọn níta wọn wọ́n mọ ti àwọn obìnrin wọn fún wọn wọ́n mọ ti àwọn ọmọ wọn fọ́mọ wọ́n wá tún ní àsìkò tí wọ́n máa yọ titalika fún talika wà nílẹ̀ rí nàbí. للسائل والمحروم للسائل والمحروم jọ̀wọ́n bá ti dé òní ma wá ìdá yìí titi ọjà mi nìyí ìdá yìí déédé yìí tèmi àti tàwọn ọmọ mi nìyí ìdá yìí titi àwọn tí wọ́n wá bá mi alájí ẹ̀ràn mi lọ́wọ́ nǹkan ti rí ni alájí ẹ̀ràn mi lọ́wọ́ alájí sàánú mi nǹkan báyìí ní ń sọ ìyàwó wọ́n wá ní ìdá fún wa sì kí wọn tèmi rèé tí gbogbo àwọn aláìní rèé nínú owó mi wà nílẹ̀ rí nàbí wọ́n mọ tẹ̀bí wọn fẹ́ bí wọn gbogbo ẹni ọlọ́run ọba bá ní kó rin ẹni ó bá ti ní ìjù
to se pe ni to ni o ti koja dije ti enikan o ti koja mi mu ti enikan o ti koja ni na ti enikan o ti koja ni lo ti enikan eyi to ku ta won elomini walladina fi Papa julo wa asiko ta wa yi asiko ta nbe asiko lo mme ni to na julo asiko lo mme ni to julo asiko keni le ogbele asiko keni le ogbele na la wa yi na la wa yi asiko kikaluku pa lolo kikaluku pa lolo ta wa yi ta wa yi to si wa ja si pe pupo ninu wa pupo ninu wa yo ba se to ni ko je to ni yo ba se to ni ko je ku se ko je ku se ko je ni lo po ninu wa na lo po ninu wa gbogbo ene o ba se ku si lowo ko sanu wa le bi na bi amwa ni iyan ni ami elekeji te ma fi mo pe ah omo alijanna re omo alijanna leleyi eni tin ba ntore eni tin ntore eni tin sanu eni tin sanu yato fun ti kari mi yato fun ti kari mi yato fun ti karayo yin mi yato fun ki wo yin mi yato fun ti karayo mo mi yato fun ki wo mo mi yo mo se gbogbo e ni baba yo mo se gbogbo e pamo tori do ti o pade olohun wa le bi Nini owo ki sogbon nini owo ki sogbon nini owo ki sagbara nini owo e sagbara nini owo ki se ti jade ki se ti jade o laju pupo rara iyan ki mu ni lowo ki mu ni lowo nini aini re ki wa se tole aini owo ki se tole aini re ki se tai mo se aini re ki se tai mo aini re ki se tai jade aini re ki se tai jade aini re ki se tai keko aini re ki se tai keko ni ase olorun anu olorun ẹni ọlọ́run bá wá pín tí ẹ fún kó sàánú wà nílẹ̀ bí nàbí àwọn ni ṣàpọ̀ máa lóhùn ìsáàlẹ̀ wà láàárọ̀. Àwọn ẹbí rẹ fún wọn ní tiwọn. Àwọn ẹbí rẹ fún wọn ní tiwọn. Ntolówó bá fún ẹbí rẹ kò bùn. Ntolówó bá fún ẹbí rẹ kò bùn. Ó pin ní tiẹ̀ ni. Ó pin ti ẹ̀ ńbẹ̀ ni. Ó fa ti ẹ̀ yọ fún un. Ó fa ti ẹ̀ yọ fún un ni. Ọlọ́run fi pé fa àti ìzánú kòrò bá ha kọ̀ hu wà mí sí kí náà wà bí nà sẹ́bí. Fa àti ìzánú kòrò bá ha kọ̀ hu. Ọlọ́run ni fún àwọn ẹbí rẹ fún ní ìwọ tiẹ̀. Fún ẹbí rẹ ní ìwọ tiẹ̀. Ọlọ́run ò pé bùn. Ọlọ́run ò pé bùn. Fún ní ìwọ tiẹ̀. Fún ní ìwọ tiẹ̀ fún lẹ́tọ̀ rẹ̀. Nínú owó tọ́ ní. Nínú owó tọ́ ní. Fún ní ẹ̀tọ́ tiẹ̀. Fún ní ẹ̀tọ́ tiẹ̀. Iyì tọ́ ní fún ní ẹ̀tọ́ tiẹ̀. Ibi iyì tọ́lọ̀ ń mú ọ fún àwọn ẹbí rẹ. Ẹni Ọlọ́run bá fún ní iyì. Ẹni Ọlọ́run ọba bá pálé. Ẹni Ọlọ́run bá pálé. Ó wá rí ẹbí rẹ̀. Ó wá rí ẹbí rẹ̀. Tòǹtì bí aṣọ rẹ̀ ò ti dàbí ti abiyì. Tòǹtì bí aṣọ rẹ̀ ò ti dàbí ti abiyì. Ó yọ sí i ní gbangba. Ó yọ sí i ní gbangba. Ẹni afúnni yìí wá dì mọ́ ẹbí rẹ̀. Ẹni afúnni yìí wá dì mọ́. Dépò wípé wọ́n tún wá ń wo ẹni ni lọ wípé àṣẹ èèyàn ńlá lẹni yìí náà. Àṣẹ èèyàn ńlá ti ẹ̀ ìta fún un ó fún un lẹ́tọ̀ọ́ tiẹ̀ níbi yìí rẹ̀ lónìí ọmọ ìyá rẹ̀ lẹ́tọ̀ọ́ rẹ̀ ń bí bẹ́ẹ̀
wa lowo be lola gbo awon tan je ti wa ka fun won ni wo ti won wa nle bi na fi amwadin shaqum ma'adum lisaili wal naharu awon ebi re fun won ni iwo ti won wal miskina wa bin sabi fasibal qurba haqqahu wal miskina wa bin sabi Olorun ni fun awon ebi re ni iwo ti won. Awon ebi re ni iwo ti won. Ninu owo ta fun o. Ninu owo ta fun e. Ninu agbara ta fun o. Ninu agbara ta fun e. Ninu oko ta fun o. Ninu oko ta fun e. Ninu yi ta fun e. Ninu yi ta tun fun e. Wal miskina awon talika. Awon talika. Awon alaimi. Awon alaimi. Awon talika won ni. Awon talika won ni. Awon nla lafia ju olowo lo awon nla lafia ju olowo lo ewo awon ti awon atewogbo re ewo awon atewogbo re ninu orun ninu orun orun pa won sule orun pa won lataro sule loju kan na oju kan na ti mi bojo n ba nro bojo n ba tun ro aro le won leri aro le won leri adamo won leri o adamo won leri loju kan na oju kan na ta leni to le seru e ta leni to le seru e ko duo laninu orun lataro dale dale ti o ni yiwo ti o ni yi lowo o fi won wi pe ailalaafia ko ni oje won olowo ailalaafia ki ni oje won olowo ailalaafia ko ni oje won orije ailalaafia ki ni oje won ailalaafia ko ni oje won orimu bo ti wu wa la se fun won bo ti wu wa la se fun won bo ti se wu wa la pe won esanu fa atiran qurba Awọn mori ni. Awọn mori ni. Awọn ti ma gbo lese titi. Awọn ti ma gbo lese titi. Tun olowo ti won le fi woko. Tun olowo ti won le fi woko. Aye si tun fele. Aye tun fele. Belomihin ba gbe won, o le gbe won lo. Belomihin ba gbe won, o le gbe won lo. O le lo le lo won. O le lo le lo won. Bo ba le gbe won. Bo ba le gbe won. O si wo bi eyan meji ngba. Owo bi eyan meji egba. Nbo lo nlo Ibadan ni nlo. Owo okore. Owo okore. Beru ma nbo wi pe ati ba mi woko. So amo to na tun le se bi nkan ti ri. Ba ba gbe ngba. Ngba. Iwo se yun ofe eyan meji ni owo oko abenikan lo lagbara. Elomi na tun de o tun fun elomi. Elomi na tun de o tun fun elomi. Eni o si le gbe won sinu oko re. O gbe won. O gbe won. Ore yi ti Olorun Oba fun wa ati pin o ti circulate nu o ti carry o ti carry nu ni ko darogun soju kan na awon ore ti Olorun Oba fun wa won yi Olorun o fe ko darogun soju kan na eni Olorun Oba ba gbo lati ri leni ko je ki asiri elomi na o tun gbo latara abere na asiri ti eto gbo ehn ami ta fi mo won mal jannu Allahu akbar ami keji nu ni ami keji nu ni to والذين في أموالهم حق معلوم والذين في أموالهم حق معلوم للسائل والمحروم Bolowo bi o ba wa yonu Olorun ara talika ni o ti wa o. Bolowo ba wa yonu Olorun ara talika ni o ti wa. Eh? Won ni kolowo dupe, won dupe o ni alhamdulillah. Ope ta won nu o. Ope ti ri awon nu. O ti dupe lori owo t'Olorun ba fun o. O ti dupe lori owo t'Olorun fun o. Ni na fun awon ti o ni Oun ni. Nina fa awon ti o ni. Oun gan lo pe gan. Oun gan lo pe gan. Ah, alhamdulillah. Ehn. Iri awon nu. O sadua nu. O sadua nu.
yi won ti ran elomi ke rin kan elomi eyi to rin kan elomi o ngangan lope eni to rin kan no wa sadua ah alaji koni tambe ni tambe won ni fi wona ale olohun ni fi wona ale eni o si ni loni ko mo rira re ko ju eni ti o ni lo o ko mo rira re ko ju eni ti o ni lo eni o ni toni so nbi olohun o tun fi si lola eni ko ma olohun lo ma lawọn agbalagba ma wi pe enikan lo sana enikan ni se ni olohun lo moju eni ti o sola olohun lo moju eni ti o sola enikan lo sana enikan lo se ni olohun lo moju eni ti o sola olohun lo moju eni ti o sola enikan lo sana enikan ni se ni olohun lo moju eni ti o sola olohun lo moju eni mama to ma re pe amo mi ni omo mi ni omo mi eh ha elomi le bi mo kanrin asijo mi elomi ni o sin ajo mi elomi ni o sin abi ha ila ha eh la ma fi se sotun ta fi se si o si ase si waju ase seyin mama temi ni li o tọlọrun ni omo tọlọrun ni omo wa fi ti ele ko ojo lohun o mo wa fi ti ele ko ojo lohun o mo bo lohun ti mo o deyin o deyin allah allah ni zalika khairun lilladhina yuriduna wajha allahi wa ulaika humul muflihun zalika khairun wa ati zal qurba haqqahu ذلك خير للذين يريدون وجه الله ذلك خير للذين يريدون وجه الله وأولئك هم المفلحون fi fun ebi re ni ti won so fun ebi re ti won fi fun awon talika leto won fi fun awon omo oju ona ni eto ti won eto ti won na eyi lo laju lo ninu gbogbo ona teyan ma gba roju rere olohun eyi lo laju lo iru asiko ta wa yi esanu ara yin da ah lo nje nle asigoro jade wa ulaika umul mufunihun ko so nje nle ko so nje nle ko so wonle ko so wonle asigoro jade asigoro jade iwo na wa mo eni to julo iwo na mo eni o julo sanu bo ba ti se lagbara mo sanu bo ba ti lagbara mo ike won sanu won wọ́n nínú májẹ̀ oòrùn nù dáàlìkà fẹ́lẹ̀ lẹ́bínà lórí dúnà wájẹ̀ wà òlà ìkà ọmọlẹ́mọ̀fọ́lẹ́sẹ̀mọ́. bọ́lá ó ti rí kò sẹ́ni tó yé kò sẹ́ni ó yé o látara ṣíṣe yìí ìwọ ọ̀hún gba ìṣe ọlọ́run ọ̀ràn ọlọ́run lọ́wọ́ nù ni ọlọ́run ló ní kó mójútó ẹrú rẹ̀ wá jẹ́ kí ó fìwọ́ ṣe sábà bí láti mójútó àwọn kan kí wọn náà wá wo bọ́lọ́run tí ọ padà wá mọ̀ bọ́lọ́run ó ti mójútó wọn náà àti ń tọ́ ni.
Kasanu are ni. Kasanu are ni. Kama sefa ari si omo lakeji. Kama sefa ari si omo lakeji. Kama ma wo wi pe ni bo san si se kilo oru se. Kilo oru se. Gba ta se ta wa la. Gba wa la yi. Gbogbo awon olele ti won o se bi ti wa. Awon se bi ta won. Oni jo to wa na. Ko wa ri jo to awon. Oni jo to wa lo. Oni jo to awon. Mo se yen. Mo se le yin ni. Olorun lo ni ni ati ayin ni. La. Nto afi mo wi pe Olorun oba ni nla ni agbara ko e lo gugu oja e wo eni to ra apo ilubo eni to ra apo iyere tu apo rice e wo eni o ra e si wo eni to ba ru e wa wo eni o ba ru ke wo e wo eni o lagbaju na mejeji e wo eni o lagbaju na mejeji eyi tin gba aru tin se yinkin tolo en tolo ba se ni alaaru to nru tin lagun yinkin eh ko mo se ni ti o pe si ko dawo molebi o se ni ti o pe si pe ko dawo molebi pupo won ko ni yawo nle pupo won ni yawo nle benle wi pe o lomo kan ti o bo abomo kan ti o to sibe bo ba si ru eru ni eru tin ru ni gbogbo owo ti n pa ni to ba tun dijo keji e ba ni ko e ma ni ofin lowo o le ma ri bi towo bo ko si gbo yawo ko bo omo bi a ba gbe apo kan le yo tun o gbe kan si yo rin siwaju yo rin seyin bi o ba ti balance ani o tun gbe kan si eni to wa ni oja ti n ba gbe tohun oru nkankan yo ma wa sare tele eni to reru eni to ru en to ru meji meta yo ma wa sare tele yo tun ma wa so pe duo so omo bi o ngbe lo ni emi mo mo bi o gbe si tohun ta iru nkankan ko ba eni oru meji meta agbara re ko wa so dulu Allah eyi to wa le to le o le le yi ta ti fa bag owo re ti se yi o n lo wa fun lasiki eyi to ni alaafia to ni karu to ni agbara to le se wahala olorun o fun lasiki eleyi lo mo wo ninu ebi yin iwo ko lagbalagba nbe oju eri re Kò tó tàwọn mí. Ìwọ nìkan sì kọ́ ni ọ̀tún ní àwọn sẹ́ẹ̀tì tẹ́jọ ṣe déédéé táwọn náà ṣe wàhálà fọlọ́run pé káwọn ó là. Táwọn ò sì là, wọ́n sì ṣe wàhálà jù. Wọ́n sì ṣe wàhálà jù ọ lọ. Èyí lọ́ mọ wò tó fi wá mọ̀ pé àfi kémi ló dúpẹ́ fọba tó ṣe báyìí fún mi o. Ọ wà fún ẹbí ní tiwọn, ọ fún àwọn tálíkà ní tiwọn, ọ fún àwọn kan bẹ wọn wà bẹ dákun mọ rojú sí wọn o ọlọrun ọba fi sàdánwò fún ẹni o àdánwò gbogbo ẹ wọn ní àwọn àgbàlagbà wọn ní owó olówó ṣẹdẹ fáwọn mẹkúnnù ó sì wá fi ó fi tálíkà sàdánwò owó olówó mú gbàgbé má tún má kọ ń jọ yín wọ́kà bàbá wa àgbàdo lọmọ sábà kan kó gẹ̀wọ́ ó fi wá dẹ tàkútẹ fúnra wa ó fi olówó sí ẹdẹ fáwọn tálíkà ẹdẹ tàwọn tálíkà ni pé wọn ó gbà fọlọrun lára rẹ pé jàkíní kí lágbájá tó dà yí ọlọrun mọdé ó bàjẹ ẹjẹ tiwa náà ó dáa ní o àdéhùn òbínú rẹ ó sì wáá fi tálíkà náà ṣe ẹdẹ fún àwọn olówó bóyá wọn ó ṣe fáàrí sí wọn nígbà ẹyin wo ni ẹyin tan bàbá yín lẹ yìí ẹyin wo tan bá ní ọwọ tọlọrun ìwọ ọmọ ọlọrun lọ lówó ọmọ ọlọrun lọ lówó ọsẹ mọ pé ní ayébáyé ni ọrùn ó yẹ bóyá wọn ó ṣe yìí ní bóyá wọn ó sì sàánú ó fi wá ṣe tàkúté fúnra wa ọlọmọdé akó sí páńpẹ mùsíbà rẹ
والذين في أموالهم حق معلوم والذين في أموالهم حق معلوم للسائل والمحروم àwọn kan bẹ wọn ò ní ó sì wá béèrè àwọn kan wà ń bẹ wọn ò rí jẹ wọn ò rí mu wọn ò wá ní wí wọn ò ní lè wá bá ẹ dípò kí wọn wá bá ẹ wọn ò máa wá ta yín níta gbangba nígbà tébi ń bá ń pa wọn ni wọn ò máa ta yín wọn ò ní fẹ́ kẹ́nìkan ó máa pa wọn ò rí jẹ wà lẹ́bí nàbí bébí ń bá ń pa wọn ni wọn máa ta yín ta gbangba wọn ò ní lè béèrè ṣùgbọ́n ìwọ gangan fúnra rẹ lọ mọ̀ wọn lọ ní tàárífù bí sí máa láyà sàlù náà sa ìlhàfà tàárífù bí sí máa láyà sàlù náà sa ìwọ lọ mọ ọmọ wọn pẹlú àmì wọn wọn lámì àmì táàfin ìmẹni tí orí jẹ ìmùbẹ lára wọn àmì táàfin ìmẹni tí orí mu ìmùbẹ lára wọn ọba wọn fẹ gbọn wọn nínú ọtún bò wọn láṣìírí ooru ni ọgbọ́n jẹ wọn lọlé bá wọn sàárì fún ọhún. Basiri wọn ṣe ń kọ̀rọ̀. Basiri wọn ṣe ń kọ̀rọ̀. Ọlọ́run láwọn tá ń wọ̀nyí lè já hìlù ahùn níyà àmìnà tààfó. Àwọn aláìmọ̀ kan wọn ò mọ rò wípé wọ́n rí jẹ wọ́n rí mu ni látara wípé wọ́n ń para mọ́ wò wọ́n re ọ̀sánú wọn. Rajà lára wọn. Ọlọ́run tó tó. Bó ti wù kó dín mọ́ wọn tó. Bó ti wù kó fún mọ́ wọn tó. Wọn ò ní lè béèrè. Wọn á ṣe bí ẹni tó rí jẹ. Wọn lọ́ wá sànú wọn. Bá ò bá nílé gbóúnjẹ lọ lè bá wọn. Ka wíńdò wọn kókókó láàrin òru. Ọ̀nà wọ́ sí wọn. Ẹgbà. Ah ọlọ́run ó bú ọ láti rí ọlọ́run ó bú ọ ní ti ń wí ni ọlọ́run ọba ní wí pé òun ó bú ọ láti rí ọtún wá bẹ́ẹ̀ dákun má jẹ́ kẹ́nìkan ó mọ̀ dákun bàṣírì má jẹ́ nìkan ó mọ̀ fún orí ẹ̀ o àwọn èèyàn pọ̀ tó yẹ kí n rí tó ṣe pé díẹ̀ díẹ̀ ni mo máa ṣe é níbi ọba tí ń sọ kẹ́nìkan ọtún tó àṣírí mi fún tí wọ́n lọ lè náwó sí lágbájá kò dọ́dọ̀ mi ìwọ tálíkà wọn náà bàṣírí olówó bó láṣìírí ẹ̀pọ̀ yóò máa ṣe díẹ̀ díẹ̀ ní ìkárí òun náà kì í sọ lọ́hún nínú òun náà ń gẹ́ra ní mọ̀ wàá tú àṣírí rẹ̀ mọ́tún díẹ̀ tí o tún máa bàjẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ látara èyí tí wọ́n tún wí. Gbogbo ẹ̀ńbẹ̀nú ara wọn wá lẹ̀ bí iná sí àmúwárí ní. Àmúwárí ní ṣàkó máa lò lè sá èdè wà lè máa hàrò. Ẹni ó bá lè wá tó béèrè. Ẹni ó bá lè wá tó bá béèrè. Dùn nínú.
sari wi pe dalika oni wa sodo re eh ko ma badun lo ko ma re ni lo ni da tun jo dalika ba wa ba e genu re o dun pe jati mo tun ri okun ona mo rokun ona loni la wole to mi kan ni nu ona ti wo tun ba la ni bo ti wo le mo nuno eh ma pe nparo eni ebi n ba npa o le pe omo un ni nbe ni hospital eh bye nkan iwe ma bere iwe iwe hospital ma bere no wo bere ogun to ki ora bi o ba fi ho eh ati le wi pe to mo wa ba yin se bu mi ni nkan na ni yo ti lo ni eh to da ngba ti wa ti de ngba ta se kini tan ta se kini tan nde ki a se tun ma tele ina ba tu bi are ti ede eh yo wa kini kan wi be bo ti wo ma ma pe nparo o mo pe nparo o eh dakun kin ti o je ti o mu o fi jade ni pesi ti o pesi ma wa di eleyun ma wa di eleyun bo si se ri yonu olodun lara ti e muhammad ni kodu wallazina fi amwalihim haqqum ma'lum nobody wa bere dun ninu eni ti o si le wa bere na so mo wi pe ah eh wona ti ri bo ti ku te ku si ku soro dama baba sabo si loku ku soro dama eh o mo ni bi ara re o mo ni bi aso re o mo ni oju re eh ku soro dama mama bi eni ese olohun ko mo gbe ti wa na ba wa ni mi o londa ku duro dama awon ni won po ju opo ko wo pe ngba na ija ma wa tali kaka fi ngbe eh awon ni won po ju mo ba wa ni lada bere na todo awon ebi re ni o todo awon ebi re ninu islam ebi npa yawo ebi npa omo won wa lo le fun won ni owo bitikun bi kan pe won ma fi ko masala si nibo mi olohun o ni gba sara re o olohun ni gba anabi wa muhammad un khairukum li ahlihi allah akbar eni to laju lo ninu yin to fun ni aju lo ninu yin lodo olohun ohun na le ni o ba da si awon ebi re un le ni ajulo lodo olohun to awon alabagbe re maka won laya nto inki wona ba fi wulo fun won ko wulo fun won ko sanfani eleyi ni elekeji ninu ami ta fi mo omo aljanna wallazina fi amwalihim haqqum ma'lumun wallazina fi amwalihim haqqum ma'lumun lis-sa'ili wal mahrum lis-sa'ili wal ami eleketa lo ni wa lezina yusaddiquna bi yawmiddin wallazina yusaddiquna bi yawmiddin wallazina yusaddiquna bi yawmiddin Ameleketa Ameleketa ta fi mo awon omo alijanna
Inu ami mesan. Inu ami mesan. Eleketa. Eleketa. O naa ni awon ti won ba gba. Awon ti a ba gba. Awon to da won loju wi pe ojo kan nbo ta ma ji gbogbo oku dide. Wallahi. Ojo ajinde. Awon ti won ba gba. Awon ti a ba gba de. Nibi lati dide insha Allah nigba ta ba tun pada wa lori gun yi Olorun o da ko fi dada ro wa Olorun o amen fa wa na sinu awon eni re eh da kun ja ni se wa na ni Oloro ta fi le ma ri bi wa oju rere wo Olorun albarakatu alquran azim ja wa na ori na ka ri lo ko to ko seku ka ri bi nawo si gbogbo bi a fe nawo si Olorun o ari to na ima so ni loruko ogun ni won ni mo pe ko to en to hun na na won si ri pe nri won wa pe o la hun ni eh da kun lo sanu wa o do seku fun wa o babara wa o ya pade anu Olorun ya ku lo mu Olorun ya pade anu Olorun awon ti won sponsor program yi ti e fin ri gbo ni gbogbo bi TV Olorun da kun mo won ti ka wa lo pare won ti ka si fi mo pare Olorun je ki lo siwaju mu abẹ pelu wa albarakatu alquran wa la haula wala quwwata